ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimat ni oníròyìn yìí. Nǹkan dé o, ọkọ̀ pa èèyàn kan ní òpópónà Marosẹ Eko sí Ìbàdàn. Ọkọ̀ ńlá kan ti pa ẹnìkan tó rìn lẹ́sẹ̀ títì lásìkò tí ìjánu ọkọ̀ náà kọsẹ̀ sílẹ̀ ní agbègbè Kara Bridge ní òpópónà Marosẹ Eko sí Ìbàdàn ní ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ fún àjọ tó ń ṣe àmójútó ojú pópó Babátúndé Akínbíyì ló jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà fún àwọn akọ̀ròyìn nínú àtẹ̀jáde kan tó jáde ní Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí Akínbíyì ṣe sọ, ìjàmbá náà ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 5 ọ̀sán ọjọ́ Àìkú àná. Ó ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ Federal Road Safety Corps, ọlọ́pàá àti Lagos State Traffic Management Authority LASTMA wà níbi ìṣẹ̀lẹ̀ náà láti ṣe iṣẹ́ ìgbàlà. Akínbíyì sọ pé ìjàmbá náà ṣẹlẹ̀ nígbà tí Mark truck kan tó ní nọ́mbà ìforúkọsílẹ̀ GDD 215XD sọ ìjánu rẹ̀ nù, èyí tó mú kí ó lọ kọlu ẹni tó rìn lọ lẹ́sẹ̀ títì tó sì pàdánù ẹ̀mí rẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.